fẹ̀tẹ́lẹ̀ náà. Oh, mi bí wo ló fẹ́ rìnrìn àjò ní fúfú yẹ? Ó dáa. Àmọ́ ẹ̀sọ tó fẹ́ gbìn wọ́n, wọ́n jẹ́ òjẹ́ èyí tí ó mẹ́gbìn lọ́wọ́. Èwo lẹ tún sọ yìí? Ó dáa, mo kọ̀ láti bínú. Ìbínú ẹ̀wẹ̀. Wọ́n ní ọ lọ tún yẹ̀wò ìfẹ́ rẹ sí fún ọ. Ọwọ́ ẹ̀ náà lákòókò fi tún lè kẹyìn rẹ sí. Ìyálọ́jà. Èmi lóde. Asọ́tọ̀ iná pọ̀. Ṣé dandan ni kó o là mọ́lẹ̀ báwọn ni? Ọ̀la, ẹ lọ pèsè asọ̀tẹ́ fi sinmi. Ṣùgbọ́n ìyàwó mi tuntun gbọ́dọ̀ fi ìka rẹ̀ pa mí lára. Títí tí mo fi lọ bá wọn bàbá ńlá bàbá mi.